Happy birthday to you. Mọ̀mí Ríkẹ́ aya Bamidele, happy birthday to you. Ìwọ lọmọ ayérayé o, ìwọ lọmọ arúgbó ọjọ́, ọmọ ajípọ̀jọ́ ikú dàní, bàbá mi àgbà, ọba tí ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Mọ̀mí Ríkẹ́ o, mo fẹ́ bá ọ délùú bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ Ìbàdàn méjì ọgọ́ nílé Olúyọ̀lé, ọmọ Ajé-Òrosùn, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹrin lójú ogun, ìlú Ìkìkúnlẹ̀, alágbàlá jáyàjáyà, ìlú Àjàyí, ògbórí ẹ̀fọ̀n ṣe fílafíla, ìlú Látòṣà, ààrẹ ọ̀nà kakanfò, owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, Ìbàdàn ọmọ Ajé-Òrosùn, ọmọ àjẹ̀gbín jẹ̀ karahun fi karahun fọ́rí mu. Ṣèbí wọ́n lọmọ Ìbàdàn májà èyí tó jà lọ́jọ́sí ló fi kó gbogbo ará àdúgbò lógun. Ìbàdàn méjì ọgọ́ ò nílé Olúyọ̀lé, ìlú tó gbonílé tó gbàlejò, ẹlẹ́yẹlé lomi tẹrú tọmọ mu. Àṣejìrẹ́ lémi àbùmùbùwẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn níbi olè gbé jàre olóhùn. Ìbàdàn ló mọ̀ ó mọ láìpò. Happy birthday to you. Mọ̀mí Ríkẹ́ Bámidélé, ó ti ṣọdún ìwáṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà ara. Ọdọọdún làárọ̀ lọ́gbò, ọdọọdún làárọ̀ mọ̀bí lórí àtẹ, ọdọọdún ló máa pẹ́ láṣẹ Elédùmarè ọba. Wishing you long life and prosperity. Láṣẹ Elédùmarè ọba, àṣeyọrí ló ṣiṣẹ́ tí bàbá gbé fún ọ lórúkọ Jésù Olúwa.